Òwe Yorùbá kan ló sọ wípé mo pẹ́ kí n tó gbọ́n, ara ọgbọ́n ni. Ṣùgbọ́n mo dàgbà kí n tó gọ̀, òun ni ò ṣeé wí. Mo pẹ́ kí n tó gbọ́n, Yorùbá ní ara ọgbọ́n ni. Ṣùgbọ́n pé mo dàgbà kí n tó gọ̀, wọ́n ní kò ṣeé wí. Kí ni Yorùbá ń sọ níbí ni wípé àsìkò tá a ṣe nǹkan sí, tàbí kí n sọ wípé bí ó ṣe pẹ́ ká tó ṣe nǹkan tó já sọ́gbọ́n tàbí tó yọrí sí rere, òun kọ́ ni Yorùbá fẹ́ wò. Nígbà tí èèyàn bá ṣe nǹkan níwọ̀n ìgbà tó bá ti já sọ́gbọ́n, ó ṣe é náà ni. Ohun tí Yorùbá sì ń retí ni wípé ọjọ́ orí ó ní í ṣe pẹ̀lú ọgbọ́n. Lẹ́yìn tí wọ́n sọ pé ìrírí làgbà. Tá a bá rí àgbàlagbà kan, Yorùbá ní àgbàlagbà kì í sọ̀rọ̀ bí èwe. Lédè míì wọ́n ní àgbàlagbà kì í ṣe láńgbáláńgbá. Tá a bá wá rí àgbàlagbà kan tó wá ń ṣe nǹkan bálabàla, Yorùbá wọn a máa búrú àgbà bẹ́ẹ̀. Nígbà tí ẹ̀ báyìí wá ní pé mo pẹ́ kí n tó gbọ́n, ara ọgbọ́n náà ni. Nítorí pé èèyàn ti ní ìrírí lóríṣiríṣi kó tó di pé olúwa rẹ̀ náà wá di ọlọ́gbọ́n. Ṣùgbọ́n mo sì gbọ́n nígbà kan o, ìgọ̀ báyìí tẹ́lẹ̀, kò jẹ́ tí gbọ́ ká sọ wípé àgbàlagbà ò gbọ́n tàbí àgbàlagbà gọ̀ tàbí ká ní fún àgbàlagbà jàn. Ó rọrùn láti sọ pé mo sì pẹ́ kí n tó gbọ́n, ṣùgbọ́n mo dúpẹ́ pé nísìnyí èmi náà mo ti gbọ́n. Wọn lè ṣe mí bá ṣe ń ṣe mí nígbà kan mọ́. Yorùbá fi ní pé mo pẹ́ kí n tó gbọ́n, ara ọgbọ́n ni. A lè rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti ń yànyàn jẹ lórí irúfẹ́ ohun kankan náà, bí a torí pé àmẹ̀tọ́ wa, bí a torí pé ẹ̀rù ń bà wá, bí a torí pé à ń bẹ̀rù àtúbọ̀tán. Ṣùgbọ́n nígbà tó bá wá yá, tá a ti wá mọ́kàn pọ̀, tá a ti pọkàn pọ̀ pé ibi tí ó bá já sí kó já sí, èyí tí ó bá ṣẹlẹ̀ náà ni kó ṣẹlẹ̀. Ní àkókò bẹ́ẹ̀, a rí pé irú ẹni bẹ́ẹ̀ ó ti gbọ́n nù. Ẹ máa sọ pé mo pẹ́ kí n tó gbọ́n, ara ọgbọ́n ni. Ṣùgbọ́n mo dàgbà kí n tó gọ̀, òun ni kò ṣeé wí. Àwọn kan wà tí a máa ń fi ń yangàn nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan kan wà tí a máa fi ń yangàn láwùjọ ènìyàn. Àwọn kan sì wà tó jẹ́ pé kò jẹ́ tí gbọ́. Yorùbá sọ pé mo pẹ́ kí n tó gbọ́n, ara ọgbọ́n ni. Mo dàgbà kí n tó gọ̀, wọ́n ní kò ṣeé wí. Bówe tòní bí ó ti mọ̀ nù. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ló ń jẹ́ Abíóyè. Ẹ̀bẹ̀ kan tí mò ń bẹ̀ wá ní gbogbo ìgbà náà ni wípé ẹ bá mi subscribe YouTube channel mi, Ọlámídé Ọlábàtà. Oríṣiríṣi ètò ló wà ńbẹ̀. Ìhà kan ní ti òwe yìí, òwe àti ìtumọ̀ àti àlàyé rẹ̀. Abala kan ní èyí tá a pè ní ìrírí mi, ní èyí tí a ti lọ ń bá àwọn ènìyàn káàkiri tí à ń gbọ́, tàbí kí n sọ wípé tí à ń ṣe àgbàsílẹ̀ ohùn wọn nípa ohun tí wọ́n ti là kọjá, ìrírí wọn, bóyá lórí iṣẹ́ tí wọ́n ń ṣe, bóyá lórí ohun tí ó ṣẹlẹ̀ sí wọn, bóyá lórí ohun tí ó ṣẹlẹ̀ ní ìlú tàbí agbègbè wọn. A pè yẹn ní ìrírí mi. Abala ọ̀rọ̀ ọgbọ́n náà, abala kan ni tá a ti wá ọ̀rọ̀ àròjinlẹ̀ ni tá a ti ń ṣíra wa létí inú. Oríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́ ni ó wà ní inú ìkànnì yìí. Ẹ bá mi subscribe sí i. Ẹ bá mi fi tó àwọn ọ̀rẹ́ wa létí. Bákan náà, ẹ bá mi share àwọn fídíò mi yìí, kí ẹ sì bá mi like ẹ̀. Yóò dára fún wa o. Àgbàrá kì í fò kòtò, ire ayé wa ò ní fò wá. Títí ìgbà míì tá a tún fi pàdé ńkọ́, ire o. Please subscribe